Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ. Èmi ni arákùnrin Máyégún Moshood Ọlánrewájú, igbákejì alága ní Lagos State, Deputy State Chairman of our great party APC Lagos State. Ìbò tí a dì lénìí gbogbo wa náà la rí i pé gbogbo ẹ lọ nírọ̀wọ́ rọ̀sẹ̀. Kò sí wàhálà, kò sí aáwọ̀ láàrin àwọn ọmọ ẹgbẹ́. Gbogbo àwọn ọmọ ẹgbẹ́ tó wá bí lénìí ni wọ́n dìbò wọn. Bẹ́ẹ̀ni tí àwọn èèyàn wọ́n rò pé ìdíje yẹn á wáyé láàrin bí àwọn mẹ́ta rẹ̀, ṣùgbọ́n ohun tó jẹ́ ohun ìyàlẹ́nu fún wa ni pé àwọn méjì tó kù àárí wọn, èèyàn kan péré la rí tó jẹ́ gómìnà wa Babájídé Sanwó-Olú, òun nìkan ló yọjú síbí. Ìyẹn ò ní láì rí wọn gan, àwọn tó ṣètò ìdìbò wọ́n yìí fàyè lẹ̀ fún wọn, fún àwọn ọmọ ẹgbẹ́ tó nífẹ̀ẹ́ láti dìbò fún wọn. Wọ́n fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ níwèé pélébé láti kọ orúkọ ẹni tó wù wọ́n sínú ìwé ìdìbò. Ẹ rí pé gbogbo àwọn ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan tó jẹ́ 20 ní ìpínlẹ̀ Èkó náà fi pè wọ́n, tó ní kálukú jáde tó dẹ̀ dìbò, tí ò sí jà, tí ò sí aáwọ̀ láàrin wọn. Oníkálukú dẹ̀ ti kọ orúkọ ẹni tó wù wọ́n síbẹ̀. Èmi ò ń ṣàjẹ́, a lè mọ ohun tí wọ́n kọ sí. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ẹlòmíì wọ́n kọ orúkọ àwọn tó tiẹ̀ sí níbí tó jẹ́ pé òun ló wù wọ́n. Ṣùgbọ́n ẹ rí pé àwọn tó ṣe alákòóso òbò yìí wọ́n rí dájú pé wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ gbogbo ìwé ìbò ní kọ̀ọ̀kan. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pín sọ́tọ̀ọ̀tọ̀, ìpele ní ti Sanwó-Olú, eléyìí ní ti Lágbájá. So wọ́n bá wá ṣe gbogbo ẹ̀ tán, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá kà á kán tó lè sọ pé èèyàn báyìí ló gbégbá orókè nínú ohun tí wọ́n ṣe. Gẹ́gẹ́ bí ohun tó ń sọ òun náà sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ka ìbò náà ni. So kò sí àwọ̀ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ tó wá bí, nítorí pàápàá jùlọ òjò tó rọ̀ gan kò jẹ́ kí àwọn ọmọ ẹgbẹ́ gan kán sọ pé torí ẹ̀ àwọn lọ́lé, wọ́n dúró ti ìbò wọn títí tán fi kà á tán. Ẹ rí pé àwọn èèyàn yìí wà tán yìí fẹ́ gbọ́ èsì àbájáde ìbò náà. Sanwó-Olú. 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 Babájídé Sanwó-Olú. Babájídé Sanwó-Olú. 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 Sanwó-Olú Babájídé. Sanwó-Olú Babájídé. Babájídé Sanwó-Olú. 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 Babájídé Sanwó-Olú. Babájídé Sanwó-Olú. Babájídé Sanwó-Olú. Babájídé Sanwó-Olú. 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 Babájídé Sanwó-Olú. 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 Babájídé Sanwó-Olú. Sanwó-Olú. Babájídé Sanwó-Olú. Babájídé Sanwó-Olú. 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 70, Sanwó-Olú. 71, Sanwó-Olú. 72, Sanwó-Olú. 73,
Sanwo-Olu. 74. Babajide Sanwo-Olu. 75. Babajide Sanwo-Olu. 76. Babajide Sanwo-Olu. 77. Babajide Sanwo-Olu. 78. Sanwo-Olu Babajide. 79. Babajide Sanwo-Olu. 80. Babajide Sanwo-Olu. 81. Babajide Sanwo-Olu. 82. Babajide Sanwo-Olu. 83. Babajide Sanwo-Olu. 84. Babajide Sanwo-Olu. 85. Sanwo-Olu. 86. Sanwo-Olu. 87. Sanwo-Olu. 88. Babajide Sanwo-Olu. 89. Babajide Sanwo-Olu. 90. Jide Sanwo-Olu. 91. Jide Sanwo-Olu. 92. Babajide Sanwo-Olu. 93. Sanwo-Olu. 94. Ikorodu local government 94. Koshofe local government. Koshofe local government. Babajide Sanwo-Olu. Your attention here, please. Sanwo-Olu. This is Koshofe. Koshofe. Sanwo-Olu. 1. Sanwo-Olu. Sanwo-Olu. 3. Sanwo-Olu. 4. Sanwo-Olu. 5. Babajide Sanwo-Olu. 6. Sanwo-Olu. 7. Sanwo-Olu. 8. Sanwo-Olu. 9. Sanwo-Olu. 10. Sanwo-Olu. 11. Babajide Sanwo-Olu. 12. Sanwo-Olu. 13. Sanwo-Olu Babajide. 14. Sanwo-Olu Babajide. 15. Babajide Sanwo-Olu. 16. Babajide Sanwo-Olu. 17. Babajide Sanwo-Olu. 18. Babajide Sanwo-Olu. 19. Babajide Sanwo-Olu. 20. Babajide Sanwo-Olu. 21. Babajide Sanwo-Olu. 22. Sanwo-Olu Babajide. 23. Sanwo-Olu. 24. Sanwo-Olu. 25. Sanwo-Olu. 26. Sanwo-Olu Babajide. 27. Sanwo-Olu. 28. Sanwo-Olu. 29. Babajide Sanwo-Olu. 30. Babajide Sanwo-Olu. 31. Sanwo-Olu. 32. Babajide Sanwo-Olu. 33. Babajide Sanwo-Olu. 34. Babajide Sanwo-Olu. 35. Babajide Sanwo-Olu. 36. Babajide Sanwo-Olu. 37. Babajide Sanwo-Olu. 38. Babajide Sanwo-Olu. 39. Babajide Sanwo-Olu. 40. Sanwo-Olu. 41. Sanwo-Olu Babajide. Sanwo-Olu. 43. Sanwo-Olu. 44. Babajide Sanwo-Olu. 45. Babajide Sanwo-Olu. 46. Jide Babajide Sanwo-Olu. 47. Sanwo-Olu. 48. Babajide Sanwo-Olu. 49. 49. Koshofe 49. Ebejuleki. Ebejuleki. Sanwo-Olu. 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 3. Sanwo-Olu. 4. Sanwo-Olu. 5. Sanwo-Olu. 6. Sanwo-Olu. 7. Sanwo-Olu. 8. Sanwo-Olu. 9. Sanwo-Olu. 10. Sanwo-Olu. 11. Sanwo-Olu. 12. Sanwo-Olu. 13. Sanwo-Olu. 14. Sanwo-Olu. 15. Sanwo-Olu. 16. Sanwo-Olu. 17. Sanwo-Olu. 18. Sanwo-Olu. 19. Sanwo-Olu. 20. Sanwo-Olu. 21. Sanwo-Olu. 22. Sanwo-Olu. 23. Sanwo-Olu. 24. Sanwo-Olu. 25. Sanwo-Olu. 26. Sanwo-Olu. 27. Sanwo-Olu. 28. Sanwo-Olu. 29. Sanwo-Olu. 30. Sanwo-Olu. 31. Sanwo-Olu. 32. Sanwo-Olu. 33. Sanwo-Olu. 34. Sanwo-Olu. 35. Sanwo-Olu. 36. Sanwo-Olu. 37. Sanwo-Olu. 38.
Sanwo-Olu, 39, Sanwo-Olu, 40, Sanwo-Olu, 41, Sanwo-Olu, 42, Sanwo-Olu, 43, Sanwo-Olu, 44, Sanwo-Olu, 45, Sanwo-Olu, 46, Sanwo-Olu, 47, Sanwo-Olu, 48, Sanwo-Olu, 49, Sanwo-Olu, 50, Sanwo-Olu, 51, Sanwo-Olu, 52, Sanwo-Olu, 53, Sanwo-Olu, 54, Sanwo-Olu, 55, Ìbẹ̀jú, Lekki, Ìbẹ̀jú Lekki, 55, 55. Ìbẹ̀jú Lekki, 55. This is Ojo, next is Ojo. Ojo local government is Babajide Sanwo-Olu, Ojo local government. Sanwo-Olu, please attention here. Sanwo-Olu, 1, 2, Sanwo-Olu, 3, Sanwo-Olu, 4, Sanwo-Olu, 5, Sanwo-Olu, 6, Sanwo-Olu, 7, Sanwo-Olu, 8, Sanwo-Olu, 9, Sanwo-Olu, 10, Sanwo-Olu, 11, Sanwo-Olu, 12, Sanwo-Olu, 13, Sanwo-Olu, 14, Sanwo-Olu, 15, Sanwo-Olu, 16, Sanwo-Olu, 17, Sanwo-Olu, 18, Sanwo-Olu, 19, Sanwo-Olu, 20, Sanwo-Olu, 21, Sanwo-Olu, 22, Sanwo-Olu, 23, Sanwo-Olu, 24, Sanwo-Olu, 25, Sanwo-Olu, 26, Sanwo-Olu, 27, Sanwo-Olu, 28, Sanwo-Olu, 29, Sanwo-Olu, 30, Sanwo-Olu, 31, Sanwo-Olu, 32, Sanwo-Olu, 33, Sanwo-Olu, 34, Sanwo-Olu, 35, Sanwo-Olu, 36, Sanwo-Olu, 37, Sanwo-Olu, 38, Sanwo-Olu, 39, Sanwo-Olu, 40, Sanwo-Olu, 41, Sanwo-Olu, 42, Sanwo-Olu, 43, Sanwo-Olu, 44, Sanwo-Olu, 45, Sanwo-Olu, 46, Sanwo-Olu, 47, Sanwo-Olu, 48, Sanwo-Olu, 49, Sanwo-Olu, 50, Sanwo-Olu, 51, 51 Ojo local government. 51 Ojo local government for Sanwo-Olu. Surulere. Surulere. Sanwo-Olu, 1, Sanwo-Olu, 2, Sanwo-Olu, 3, Sanwo-Olu, 4, Sanwo-Olu, 5, Sanwo-Olu, 6, Sanwo-Olu, 7, Sanwo-Olu, 8, Sanwo-Olu, 9, Sanwo-Olu, 10, Sanwo-Olu, 11, Sanwo-Olu, 12, Sanwo-Olu, 13, Sanwo-Olu, 14, Sanwo-Olu, 15, Sanwo-Olu, 16, Sanwo-Olu, 17, Sanwo-Olu, 18, Sanwo-Olu, 19, Sanwo-Olu, 20, Sanwo-Olu, 21, Sanwo-Olu, 22, Sanwo-Olu, 23, Sanwo-Olu, 24, Sanwo-Olu, 25, Sanwo-Olu, 26, Sanwo-Olu, 27, Sanwo-Olu, 28, Sanwo-Olu, 29, Sanwo-Olu, 30, Sanwo-Olu, 31, Sanwo-Olu, 32, Sanwo-Olu, 33, Sanwo-Olu, 34, Sanwo-Olu, 35, Sanwo-Olu, 36, Sanwo-Olu, 37, Sanwo-Olu, 38, Sanwo-Olu, 39, Sanwo-Olu, 40, Sanwo-Olu, 41, Sanwo-Olu, 42, Sanwo-Olu, 43, Sanwo-Olu, 44, Sanwo-Olu, 45, Sanwo-Olu, 46, Sanwo-Olu, 47, Sanwo-Olu, 48, Sanwo-Olu, 49, Sanwo-Olu, 50, Sanwo-Olu, 51, Sanwo-Olu, 52, Sanwo-Olu, 53, Sanwo-Olu, 54, Sanwo-Olu, 55, Sanwo-Olu. 56. Orúkọ mi ni Abdulfatai Ọbáfẹ́mi Àjọṣe. Ìbò yìí lọ ní ìrọ̀rùn, kò sí wàhálà. Gbogbo àwọn èèyàn gbogbo apápátá ń bì, gbogbo construction tó fún wa pé ká jókòó, ọ̀pọ̀ orúkọ àkọ́kàn
wọ́n dẹ̀ pèsè ó ń lọ ní bó ṣe ń lọ lọ́wọ́rọ́. Òjò yẹn ló kọ̀ ṣe kí n adẹ̀ dúpẹ́ fọ́lọ́run pé òjò náà ti kásẹ̀ ńlẹ̀. Sanwó-Olú. 19, Sanwó-Olú. 20, Sanwó-Olú. 21, Sanwó-Olú. 22, Sanwó-Olú. 23, Sanwó-Olú. 24, Sanwó-Olú. 25, Sanwó-Olú. 26, Sanwó-Olú. 27, Sanwó-Olú. 28, Sanwó-Olú. 29, Sanwó-Olú. 30, Sanwó-Olú. 31, Sanwó-Olú. 32, Sanwó-Olú. 33, Sanwó-Olú. 34, Sanwó-Olú. 35, Sanwó-Olú. 36, Sanwó-Olú. 37, Sanwó-Olú. 38, Sanwó-Olú. 39, Sanwó-Olú. 40, Sanwó-Olú. 41, Sanwó-Olú. 42, Sanwó-Olú. 43, Sanwó-Olú. 44, Sanwó-Olú. 45, Sanwó-Olú. 46, Sanwó-Olú. 47, Sanwó-Olú. 48, Sanwó-Olú. 49, Sanwó-Olú. 50, Sanwó-Olú. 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 53, Sanwó-Olú. 54, Sanwó-Olú. 55, Sanwó-Olú. 56, Sanwó-Olú. 57, Sanwó-Olú local government. 57 for Sanwó-Olú. Ẹ̀pẹ́ local government. Orúkọ mi ni Princess Abídèmí Dòsùnmù láti ìlú Èkó, Lagos Island Local Government. Mo fẹ́ rọ aráàlú pé kí wọ́n jọ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa àwa gangan àtúnṣe ó bẹ̀rẹ̀ láti ọwọ́ wa. A kò máa ní ìjọba nǹkan tó bá ní pé ká ṣe ẹ jẹ́ ká ṣe é. Nígbà tó fẹ́ ní àwọn ọlọ́kadà wọ́n fẹ́ lé wọn kúrò, àwọn ọṣẹ́ tó ń ṣe ti pọ̀ jù. Ẹni pé òkè source of living wọn àmọ́ àwọn gan ò forí ṣe ẹ jọ ẹ jẹ́ ká gbárùkù tìjọba torí tí ìlú bá rọrùn làá náà máa ṣe kí ni làlàáfíà máa dé bá wa ẹ jọ ẹ gbárùkù tìjọba that is nǹkan tí mo ní láti sọ fún àwọn aráàlú nìyẹn kéde má máa ṣépè fúnjọba ẹ jẹ́ ká máa fi àdúrà ká máa fi ràn wọ́n lọ́wọ́ à ń bọ̀sibọ́sí ẹni tó tẹ́ mọ̀ pé ó nífẹ̀ẹ́ yí pé ìgbà ìdàgbàsókè ó nífẹ̀ẹ́ yí pé kílùú tò ẹ jọ ẹ jẹ́ ká gbárùkù tì wọ́n ọlọ́run á fún gbogbo wa ṣe o lágbára ọlọ́run ọba ẹ ṣe. Sanwó-Olú. 2. Sanwó-Olú. 3. Sanwó-Olú. 4. Sanwó-Olú. 5. Sanwó-Olú. 6. Sanwó-Olú. 7. Sanwó-Olú. 8. Sanwó-Olú. 9. Sanwó-Olú. Sanwó-Olú. 11. Sanwó-Olú. 12. 2. 12. Okay, this one is empty. This one is empty, no name. So this is 12 now. 12. 12. Sanwó-Olú. Sanwó-Olú. 13. Sanwó-Olú. 14. Sanwó-Olú. 15. Sanwó-Olú. 16. Sanwó-Olú. 17. Sanwó-Olú. 18. 19. Sanwó-Olú. 20. Sanwó-Olú. 21. Sanwó-Olú. 22. Sanwó-Olú. 23. Sanwó-Olú. 24. Sanwó-Olú. 25. Sanwó-Olú. 26. Sanwó-Olú. 27. Sanwó-Olú. 28. Sanwó-Olú. 29. Sanwó-Olú. 30. This is empty. It's empty. Sanwó-Olú. 31. Sanwó-Olú. 32. Sanwó-Olú. 33. Sanwó-Olú. 34. Sanwó-Olú. 35. Sanwó-Olú. 36. Sanwó-Olú. 37. Sanwó-Olú. 38. Sanwó-Olú. 39. Sanwó-Olú. 40. Sanwó-Olú. 41. Sanwó-Olú. 42. Sanwó-Olú. 43. Sanwó-Olú. 44. Sanwó-Olú. 45. Sanwó-Olú. 46. Sanwó-Olú. 47. Sanwó-Olú. 48. Sanwó-Olú. 49. Sanwó-Olú. 50. Sanwó-Olú. 51. Sanwó-Olú. 52. Sanwó-Olú. 53. Sanwó-Olú. 54. Sanwó-Olú. 55. Sanwó-Olú. 56. Sanwó-Olú. 57. Sanwó-Olú. 58. Sanwó-Olú. 59. Sanwó-Olú. 60. Sanwó-Olú. 61. Sanwó-Olú. 62. Sanwó-Olú. 63. Sanwó-Olú. 64.
Sanwo-Olu, 65, Sanwo-Olu, 66, Sanwo-Olu, 67, Sanwo-Olu, 68, Sanwo-Olu, 69, Sanwo-Olu, 70, Babajide Sanwo-Olu, 71, Sanwo-Olu, Babajide, 72, Sanwo-Olu, 73, Sanwo-Olu, 74, Sanwo-Olu, 75, Sanwo-Olu, 76, Babajide Sanwo-Olu, 77, Sanwo-Olu, 78, Sanwo-Olu, 79, Sanwo-Olu, 80, Sanwo-Olu. 81, This is empty. yes, Sanwo-Olu, 82, Sanwo-Olu, 83, Sanwo-Olu, 84, Sanwo-Olu, 85, Sanwo-Olu, 86, Sanwo-Olu, 87, Sanwo-Olu. 88, This is empty. Sanwo-Olu, 89, Sanwo-Olu, 90, Sanwo-Olu, 91, Sanwo-Olu. 92. This is empty. Don't invalid for me first. How many is invalid? 9 invalid and 92. 9 invalid, none. Count it properly. They are blank. So 9 in the pen, 92, right? 92, and the invalid is blank. Okay. Stadium. The new one. Lagos mainland. Yeah, Mobile. Lagos mainland. Yes. Where you did? Well, Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ. Atagbantagba lóde tagbangba ló ti pápá tó ní kí ló ní tagbangba ó ṣe. Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí. Mo lè má lè sọ òyìnbó púpọ̀ but nínú Yorùbá tí mò ń sọ àwọn kan yọ Yorùbá ń bẹ̀. Ṣé báwa náà kọ́ Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited. Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé. Alárakúàrà. Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kilarigbo TV. Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí. Mélòó la fẹ́ kà nínú eyín adépèlé KPK kò gbọ̀kẹ̀. Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀. Ọba tó yọ ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu. Kilarigbo Live TV gbọ́n pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV ẹ̀rọ amóhùnmáwòrán tíá.